Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Kí ni ìjàpá tún ṣe nínú ìtàn Ìjàpá àti Erin? Inú ìtàn yìí ni a ò ti mọ̀. Orúkọ tèmi ni Ìyáàfin Títílọpẹ́ Fátọ́dù. Ẹ kú kàlẹ̀ o. Nígbà kan rí, ìlú kan wà tí gbogbo ènìyàn ń gbé ní àlàáfíà. Wọ́n ní oúnjẹ púpọ̀, nǹkan ọ̀gbìn wọn sì ń so dáadáa. Kò sí wàhálà kankan nínú ìlú náà. Ṣùgbọ́n bí wọ́n ṣe ní ayọ̀ tó, wọ́n ní ọ̀tá kan. Ọ̀tá náà jẹ́ erin ńlá tí ń wọ oko wọn, tí ó sì ń jẹ gbogbo èso àti irúgbìn wọn. Gbogbo ìgbà tí erin bá wọ inú oko wọn, yóò sì bà gbogbo èrè oko wọn jẹ́. Wọ́n bẹ̀rù pé ìyàn lè mú àwọn ní ìlú wọn bí wọn kò bá wá nǹkan ṣe sí i. Ní ọjọ́ kan, ọba pe ìpàdé ńlá, gbogbo ọmọ ìlú kékeré àti ńlá wá sí gbangba. Ìjàpá náà wà níbẹ̀. Ọba bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ní, ẹ̀yin ará ìlú mi, bí ẹ ṣe mọ̀ pé à ń gbé ní ayọ̀ pẹ̀lú àlàáfíà, ṣùgbọ́n erin ti fẹ́ pa gbogbo nǹkan ọ̀gbìn wa run. Bí a kò bá rí ojútùú sí i, ìyàn yóò wọ ìlú wa o. Ọba tún ní, ẹnikẹ́ni tí ó bá ràn wá lọ́wọ́ láti ṣẹ́gun erin, èmi yóò fún ní ìdajì ilé àti ìdajì ohun ìní mi. Gbogbo ará ìlú wora wọn, kò sí ẹnikẹ́ni tí ó lè kọjú erin ńlá. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ọba dùn, ṣùgbọ́n wọn kò fẹ́ kú ní ọwọ́ àjànàkú. Gbogbo ìpàdé dúró ní ìdákẹ́jẹ́. Kò sí ẹni tó lè sọ pé òun fẹ́ lọ pa erin. Gbogbo wọn bẹ̀rù kí erin má bàa lọ pa wọ́n. Nígbà tó pẹ́ díẹ̀, Ìjàpá dìde. Ó rẹ́rìn-ín músẹ́, ó ní, kábíyèsí, mo ní àánú gbogbo ìlú lójú. Èmi Ìjàpá yóò pa erin kí àlàáfíà lè padà wá sínú ìlú wa. Ìjàpá sọ fún ọba pé kí wọ́n gbẹ́ kòtò ńlá sí àárín ààfin, kí kòtò náà jìn gan, kí wọ́n fi ẹní bò, kí wọ́n sì gbé àga aláràǹbarà sí orí kòtò náà, kí gbogbo ènìyàn jókòó, kí wọ́n sì máa lu ìlù, kí wọ́n sì máa kọrin. Lẹ́yìn tí gbogbo àwọn ará ìlú ti ṣètò tán, Ìjàpá lọ síbi tí erin wà. Ó ní, erin, gbogbo ìlú ń wá ọ kiri. Wọ́n fẹ́ kí o wá jókòó lórí ìtẹ́ ọba nítorí wọ́n fẹ́ sọ ọ́ di ọba lọ́la. Erin ní, inú mi dùn gan. Ó gbà pé òun yóò lọ jọba. Ìjàpá sọ fún erin pé kó máa jó títí wọn yóò fi dé inú ìlú. Ìjàpá bẹ̀rẹ̀ sí ní lu ìlù, ó sì ń kọ orin pé, a ò mérin jọba ẹ̀rẹ̀kú wẹ́wẹ́lẹ́, a ò mérin jọba ẹ̀rẹ̀kú wẹ́wẹ́lẹ́. Èyí sì ń jó pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Nígbà tí erin dé inú ìlú, gbogbo ènìyàn wólẹ̀, wọ́n ké kábíyèsí o. Erin rò pé òun ti di ọba lóòótọ́. Nígbà tí erin fẹ́ jókòó sórí ìtẹ́, ẹyẹ kan fò wá. Ó sọ fún erin pé, erin o, má jókòó, má jókòó, ikú ni o, ikú ni o. Erin bẹ̀rù, ó fẹ́ sá, ṣùgbọ́n Ìjàpá yára lu ìlù kí ó má bàa sá. Ìlù ń dún, ṣẹ̀kẹ̀rẹ̀ ń kùn, gbogbo ìlú ń kọrin. Erin lọ jókòó sórí àga tí wọ́n ti pèsè sílẹ̀ fún. Nígbà tó jókòó lórí àga, ó yí sínú kòtò tí wọ́n ti gbẹ́ sílẹ̀. Àwọn géńdé da iyẹ̀pẹ̀ bo orí kòtò náà. Kíákíá wọ́n pa erin tán fínfín. Lẹ́yìn tí wọ́n ti pa erin tán, ọba ṣe ayẹyẹ ńlá. Wọ́n jó, wọ́n kọrin, wọ́n sì ṣe ayẹyẹ títí di òru. Ọba sì fún Ìjàpá ní ìdajì ilé àti gbogbo ohun tí ó ṣèlérí. Báyìí ni Ìjàpá àti àwọn ará ìlú ṣe rẹ́yìn erin. Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Tí ẹ̀yin bá ń gbádùn àwọn ìtàn aládùn wa wọ̀nyí, ẹ jọ̀wọ́ ẹ subscribe sórí YouTube channel wa. Ẹ like, ẹ comment, ẹ share fún àwọn ìtàn aládùn mìíràn. Ó dàbọ̀ o.